be encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God, it's always very difficult. But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better. That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent. Maybe we should pay the money with you for now then. Now? Yes, now. You pay now. Use the money. Can I pay tomorrow? Make sure you pay to in over 173 payment offices and over 2,500 agents. IBEDC, distributing power. Of IBEDC. Ẹ̀gbọ́n yín fẹ́ ṣiṣẹ́ lórí system ẹ̀dẹ̀ jẹ́wọ́ ní oṣù mẹ́ta ẹ̀ wá ń complain pé náà dáa. Ẹ sọ̀rọ̀. Láti ilé-iṣẹ́ wa IBEDC náà ti rán wa sí yín wọ́n ní ká máa bá gbogbo ẹ̀yin oníbàárà wa sọ̀rọ̀ lójúlé wípé ẹ jẹ́ ká sanwó iná tá a jẹ. A mọ̀ wípé iná tá à ń fún yín kò pọ̀ tó bó ṣe yẹ kó rí àmọ́ tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ jẹ láfún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti lè ra iná bí káà náà ti ń ra náà ká tún tún àwọn irinṣẹ́ wa ṣe. Kì í ṣe fọ́tò àbáṣán. Ṣé ìtàpá lọ sọ́fíìsì wọn tá a máa pẹ́ ń bẹ̀? Ẹ má yọra yín lẹ́nu kò sí pé lọ́n tòsí iléeṣẹ́ wa mọ́ láti sanwó ṣe ẹ fẹ́ gbọ́ ẹ lè sanwó lórí wẹ́bsáìtì IBEDC wẹ́bsáìtì ẹ sanwó ń bẹ̀ even lórí USSD yín ẹ sanwó ń bẹ̀. Ṣé kí n lọ mú bíìlì wa kẹ̀dẹ̀ sán sí? ní kíákíá ni ẹ̀dọ̀ wa kódà orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni mo ti máa sanwó. Mo fẹ́ kẹ́yìn náà jẹ́ àmbásẹ́dọ̀ iléeṣẹ́ wa ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri ìyẹn olóbìnrin ilé mo ń pẹ́nu ti yín mú bọ̀dọ̀ òyìnbó uncle Chukwudi tell others wípé kan sanwó náà ẹ ṣe. Àkójúmọ́ ẹ káàbọ̀ sórí ètò IBEDC láìtọ̀ ìmọ́lẹ̀ dé níbi gbogbo tẹ́sí wo ìkànnì mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lórí ìtàtí Bàṣọ̀run ìlú Ìbàdàn iléeṣẹ́ IBEDC àwọn ọ̀nà ṣonígbọ̀wọ́ ètò yìí fún gbogbo ẹ̀yin oníbàárà àwọn pátápátá wọ́n fẹ́ mọ tẹ́lẹ̀ àkọjá kí ni gangan tó ń ṣẹlẹ̀ ìyẹn lórí iná ẹ̀lẹ́ńtíríkì níbi gbogbo tẹ́tí ń bá wọn dòwò papọ̀ lórí ètò IBEDC láìtọ̀ ìmọ́lẹ̀ dé òun náà lẹ́ẹ̀tì gbọ́ torí pé iléeṣẹ́ IBEDC wọ́n fẹ́ súnmọ́ gbogbo ẹ̀yin oníbàárà wọn kí ni tẹ̀lé àkọjá ẹ fẹ́ sanwó náà yín láìsí wàhálà tàbí ẹ tẹ̀ fẹ́ gba mítà àbí ẹ tẹ̀ fẹ́ mọ báǹdì tẹ̀ wà ẹlòmíràn ni àwọn ọmọ sí ní báǹdì kankan o ẹ wà ní báǹdì lórí ètò yìí tẹ́ ẹ bá ti bí wá iléeṣẹ́ IBEDC wọn kì í tẹ̀tì ní gbogbo ọjọ́ mẹ́jọ láti máa fi dáhùn sáwọn ìbéèrè tàbá ti ń jù sí wọn torí pé iléeṣẹ́ IBEDC wọ́n máa ń fi àwọn òṣìṣẹ́ wọn ránṣẹ́ sí wa láti máa tàkótó ìbéèrè sí wọn táwọn náà ti mọ̀ dá wa lóhùn lẹ́yìn náà kọ́ kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì yìí lórí ètò yìí náà ni Hallelujah Abọ́dúnrìn lórúkọ mi lórúkọ ẹnì kejì. Ido Shekuni Kadali. Good morning. Wherever you are watching us, this is IBEDC Light Up Imole right here on BCOS television. IBEDC Light Up Imole is that program sponsored by the Ibadan Electricity Distribution Company, IBEDC, to create a platform to interface with you, their customers. Whatever questions you may have regarding power supply, be they about metering, be they about payment systems, some challenges you have in your area, things regarding the band you fall into and how you can actually upgrade from one band to the other. Whatever your questions, you get answers to them right here, as we always have a representative of the IBEDC right here in the studio with us to answer your questions. Yes, it's a pleasure to welcome you to the program. Thank you for always being there. Okay, so, all right. All right, so talk about the things we'll be discussing this morning. First of all, I have to introduce to you our guest, representative of the IBEDC. Yes, Mr. Akin Magbagiola. Akin Magbagiola. He is an engineer for the IBEDC. It's our pleasure to have him join us this morning.
Yeah, thank you so much. Welcome. Good morning. It's our pleasure to viewers. have you. Thank you, sir. All right, so today, okay, so today we'll be talking about power supply, tariff band classification, and revenue inflow. I'm sure you must have heard about bands, A to E. Okay, so what band, what's it all about? How was it classified? All that we'll be discussing right here today. Ó dá ìdòwú kó tó béèrè béèrè. Ohun tí a máa gbéyẹ̀wò láàárọ̀ tèmi lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé, òun náà ni àwọn ọ̀nà tí iléeṣẹ́ IBEDC tó gbà pinnu. Bí báǹdì tí oníkálukú oníbàárà wà, àwọn ọ̀nà wo náà ṣe ń gbà tán fi wọ́n sí báǹdì àti bí owó ṣe ń wọ iléeṣẹ́ IBEDC pẹ̀lú gbogbo àwọn bọ́n ṣe ń pinná bọ́n ṣe pé àwọn oníbàárà sí báǹdì ṣówó ń wọlé ṣé bẹ́ẹ̀ náà lówó ṣe ń wà gbogbo àwọn kan táwọn àgbéyẹ̀wò náà lélẹ̀ ẹ ṣeun. All right, so Nigeria is described as a country with abundance of fossil fuels. Okay, when you talk about gas, or you talk about even alternative energy, wind, solar, and all that. Now, the fact is, when we look at all the resources we've had, a lot of Nigerians sometimes wonder, why is it that we don't have 24-hour supply of power? Yeah, thank you. Thank you so much for that question. The possibility of having 24 hours supply in Nigeria is certain, is sure. There is probability, there is 100% probability for us to have 24 hours power supply. But, you know, due to some little itches from the generation, we have not been able to generate enough megawatts that will circulate throughout the Federation for us to have enough megawatt to peak so that we can satisfy our customers. We still have a long way to go concerning generation. There is a story of having this thing I've heard over and over again. Yes. People say that the major problem we have when it comes to power supply in Nigeria is distribution. How true is that? Yeah, that is the general saying. Because is that an assumption? Distribution is the closest, I would say, closest department that is closer to the consumer, the people. That is the reason why people generalize that and say distribution is a problem. We have transmission problem. We have generation problem in Nigeria as we speak, sir. Okay. Ẹ ṣeun tí a bá béèrè ọ̀pọ̀lọpọ̀ béèrè ńgbà míì wá ní afẹ́fẹ́ gáàsì nígbà tí ò bá sómi mọ́ bóyá ọ̀gbẹ́lẹ̀ dé pé afẹ́fẹ́ gáàsì àwọn ń lò láti fi gbé iná ẹ̀lẹ́tíríkì jáde ṣùgbọ́n tó bá wà wò pẹ̀lú gbogbo akitiyan a rí i pé iná náà lè mọ́ ju wákàtí 4-6 lọ ìmíì yá bí wákàtí 10 ṣé kò ṣeé ṣe lórílẹ̀‐èdè ká ní iná tó jẹ́ pé 20 wákàtí àbí 24 lójúmọ́ tí lóò tẹ̀ ní ṣẹ́jú. Ẹ ṣé ó ṣeé ṣe fún wa ní orílẹ̀-èdè yìí láti ní iná 24 hours ṣùgbọ́n àwa mélòó ará ìlú mélòó ló rẹ́dì láti sanwó iná yìí tá a bá tiẹ̀ sọ pé iná yìí wà 24 hours ṣá lè san iye tá à ń bíìlì wọn n tó fà á tó fi di pé ọ̀rọ̀ iná yìí tó di pé a classify sí band A, band B, band C, band D and E. Band A àti mọ̀ pé àwọn ni iye táwọn ń san fún owó unit iná wọn kan ó ju iye tí àwọn tán wà ní other bands tí wọ́n ń san lọ. Tẹ́ bá tari àwọn tó kù sí báǹdì tó jẹ́ báǹdì A ni wọ́n wà tí wọ́n ní sanwó náà ni. Kì í ṣe gbogbo àwa náà mọ̀ àwọn bíi àwa náà mọ̀ ohun tí à ń ìpèníjà wa tó jẹ́ pé àwọn àdúgbò kan wà tó jẹ́ pé a mọ̀ pé wọ́n ready láti sanwó náà bíi kó dọwọ́ alẹ́ tá a ti close tá a ti mọ̀ pé a ṣiṣẹ́ mọ́ wọ́n á rọra lọ gbé kọ́ ìyẹwọ́ ọ̀dájí nídàájí fẹ́rẹ̀fẹ́ wọ́n á tún rọra yọ ohun tí mò ń sọ yìí mo mọ̀ pé. ǹjẹ́ ìtẹ̀lọ́wọ́ àwọn àdúgbò bẹ́ẹ̀ láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn lẹ́wọ̀n sọ tẹ́ ẹ̀ rí. bẹ́ẹ̀ ni à ń lọ dáadáa gbogbo èèyàn ló fẹ́ iná
ibi tèmi náà àdúgbò tèmi náà ń gbé kì í kúkú ṣọ̀run lèmi náà ń gbé ilé ayé yìí náà lèmi náà ń gbé àdúgbò kan náà lèmi náà ń gbé ohun tó ń ṣẹlẹ̀ sí kì í ṣe bande orí bande kọ́ ni mò ń gbé tó bá jẹ́ orí bande ni mò ń gbé ń sìn màá lè máa sọ. ó já sí pé àwọn àdúgbò yìí náà alágbèékọ́ wọn sí. rárá mo máa ń rí àwọn èèyàn tó ń ṣe lọ́pọ̀lọpọ̀ àdúgbò tí mo dẹ̀ ń cover. ẹ ní sùúrù ẹ mọ̀ kí táwọn oníbàárà wọn sọ wọn ní ìṣòro gbòógì kan tá a ní lórí iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè àwọn àjọ apínná ni. bẹ́ẹ̀ ni bọ́n ṣe máa sọ náà nìyẹn ṣùgbọ́n àwa tá a jẹ́ òṣìṣẹ́ àjọ apínná a mọ oríṣiríṣi nǹkan tí à ń rí tí à ń là kọjá láti lè jẹ́ kí owó iná tá à ń rà tá à ń supply àwọn èèyàn kó pé lóṣooṣù. So in Yoruba, you've mentioned the fact that we have band A to E. Yes. And basically there are different tariff classification for each of them. Yes. Now, those in band A are supposed to be the ones getting more power, right? But 20 hours. 20 hours we plus. always say that on this program. 20 hours plus. But even those on band A sometimes will complain that, yes, we pay the tariff meant for band A, but we don't get 20 hours, of power daily. What would you say to that? To the best of my knowledge, I'll tell you, anybody that is in band A, except if we have a major breakdown, that is when they will experience not having up to that 20 hours. And for not having up to that 20 hours, we must have sent a communique to them to apologize. Due to so things, you may not be able to experience 20 hours plus supply. We count band A as our major customer because the amount they vend for 1 megawatt of electricity is like times 3 of all other bands. That is why we have categorized band A, those on band A, to be our premium customers. Okay, you mentioned one of those issues that happen for which you send them notice. Yes. Is one of those things rainfall? Yeah, natural occurrence. It might be rainfall, it might be accident. But vehicular go accident. Off when rain is about to fall. Yeah, we know power is not supposed to go off, but because of safety is number one. Safety is the reason why, because you can experience when this rainstorm starts, even trees, branches will cut off, and so many other havoc that this rainstorm do cause. So with this, we have seen that we need to be safety conscious to our numerous customers out there. If you can see, thank God you are a resident in Ibadan. If you go to our major markets now, you see people under the line. That is the reason why once we see this is an heavy rainstorm, we need to put off the feeders. After the rainstorm, after the rain, we cannot put it back, just to avert unforeseen circumstance or disaster. torí àkókò wa pé ká lè tètè ẹgbẹ́ àtẹ̀sọ̀ lẹ́ẹ̀kan ní àwọn tó wà ní bande wọ́n níná tó jẹ́ pé ó lé ní 20 wákàtí ṣùgbọ́n tẹ bá dọ́dọ̀ àwọn oníbàárà mi wá sọ fún yín pé níbo bá a ṣe wà ní bande tó wà nínú wákàtí 9 kí ni iléeṣẹ́ yín ṣe láti jẹ́ wípé iná ẹ̀lẹ́tíríkì tá à ń sọ ó sọ àwọn oníbàárà yín lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, oníbàárà wa tó wà ní bande àwọn ni àwọn la gbé lọ́kàn jù nítorí ní góńgóró ẹ̀mí wa ẹ ṣe ní góńgóró ẹ̀mí wa a dẹ̀ máa ń sa ipá wa wípé iye wákàtí tó yẹ kán lò wọ́n lò ẹni tó bá wá jẹ́ pé ó lóun wà ní band A òun ò dẹ̀ lo iye wákàtí tó yẹ kó lò. wọ́n nígbà mi gan lè má tó 10. rárá kò lọ́dà to the best knowledge tèmi mọ̀ o ohun tèmi mọ̀ o lárọ̀ọ́wọ́ tó tèmi o tó yé mi tí mo lè fìdí ẹ̀ múlẹ̀ àwọn band A wa wọ́n ń lò tó. band kí ni àwọn àkànrán wà. àkànrán tèmi ti wá band B ní 33 kV feeder wa wà. kí ló dé tó jẹ́ pé tójò bá ti fẹ́ rọ̀ báyìí kò tí ì máa rọ̀ ó yọjú ọjọ́ kan ti yí padà iná ò lọ
rárá kò rí bẹ́ẹ̀. àwọn èèyàn ní àwọn Kò rí sáwáyà bẹ́ẹ̀. ni pé wáyé ò tí ì gbẹ ni. General saying táwọn èèyàn máa ń sọ nìyẹn gẹ́gẹ́ bí ẹ ṣe bẹ́ẹ̀ ni kémi náà tó wú kí n tó darapọ̀ mọ́ iléeṣẹ́ èmi náà máa ń wò wá wọ́n sáwáyà ni ìgbà yóò lè tọ́sẹ̀ ṣùgbọ́n nígbà tèmi náà darapọ̀ mọ́ wọn mo rí àwọn ohun tó ń fà á tó jẹ́ pé kì í ṣe báyìí tí sáwáyà. atẹ́gùn òjò bá ti bẹ̀rẹ̀ fún àǹfààní àwọn aráàlú fún àǹfààní àwọn tán jẹ́ oníbàárà wa òun la ṣe máa ń ṣe eléyìí pé ẹ̀mí ò láàrọ̀ ẹ̀mí kan ni gbogbo wa ní kò sí pé ẹ̀mí eléyìí lọ́ọ́yà ẹ̀gá fún lẹ́mí mi bẹ́ẹ̀ ni oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ táwa náà ti gbọ́ wáyà òdèdè já ìdí ní ìta ṣe máa ń pariwo fáwọn èèyàn ẹ mọ́ dúró lábẹ́ láìn ìgbà tí ó jà wá gátá jó sì ṣe apinná gan ò lè sọ pé láì yóò jà láì ní 2 hours time o kò ṣe predict so òun ni ìdí abájọ tó fi jẹ́ pé tátẹ́gùn yẹn bá ti bẹ̀rẹ̀ gbùrùgbàrà a máa ń wò pé ẹ kọ́kọ́ jẹ́ ká pa àwọn kìíní àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ fún àǹfààní exactly àwa kọ́ o ẹ lọ bí majority kò sẹ́ni tó máa sọ pé àwọn èèyàn wa ò tí ì dọ́dọ̀ ohun tán ti pín ilẹ̀ ṣe mọ̀ pé wọ́n máa ń pe kinní kan ní setback la kà yẹn sí bẹ́ẹ̀ ni ìyẹn ò fún wa lẹ́yìn àǹfààní pé ká lọ sábẹ́ ká lọ ewu tó rọ̀ mọ́ ó ti pọ̀ jù ṣùgbọ́n àwọn èèyàn wa bá a ṣe ń pàrọwà fún wọn tó wọ́n ní àwọn ti wà ń bẹ̀ láti 10 years kò sí nǹkan kan tó wà ń bẹ̀ káwọn tó bí àwọn ni mọ́mí àwọn ti ń ṣe náà ti ń tajà ń bẹ̀ ṣé mọ̀ ṣùgbọ́n ó dáa ká máa ní òye síwájú kíní ilé ìṣẹ̀lẹ̀ àtẹnitá ó lè má ṣẹlẹ̀ 20 years sẹ́yìn ṣùgbọ́n bá tí ó bá ṣẹlẹ̀ ó lè dọ́là ló máa ṣẹlẹ̀ tí ò sẹ́nikẹ́ni tó lè sọ pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. So from all you've said, the classifications are according to bands. Yes, sir. Based on priority. Yes. And band A has the first priority. Yes, sir. Now, a whole lot of people might think, okay, yes, if band A has the priority and they get 20 hours of power, I would like to move to band A. But those maybe band C, band D, and they're thinking, okay, we want to move to band A. How can they, I will go about making that possible? Yeah, thank you, sir. Everybody wants to move to band A because everybody wants to use light 24 hours. But it is not possible, like I have said, and I'll still repeat, it's not possible to move every one of us to band A. If we have communities or areas that are planning that they want to move to band A, there are 2 things IBDC will look at. That is, they will look at consistency in your payment. They will look at it generally. This community, they are outstanding. They will look at how much do they have as an outstanding. Are people in this environment, in this community, vending as they are supposed to vend? These are things they will look into before thinking of, okay, maybe we should move them to band A. And before we can move them to band A, we'll do a test run of 60 days to see the consistency of, okay, 24 hours or minimum 20 hours. Once that is achievable, then we can now finally move them to band A. ẹ jẹ́ ká délé agbára wọ́n ní ìpolówó ọjà náà làbúrò kí ni iléeṣẹ́ IBEDC ní fún wa à ń bọ̀.
ẹ ṣeun ẹ káàbọ̀ padà ètò IBEDC light up ìmọ́lẹ̀ dé ó náà ló ń dé sójú mọ́ọ̀máwòrán yín láti kàn ní mọ́ọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lórí ìtàtí Báṣọ̀run ìlú Ìbàdàn àlejò wa ṣáà máa yọ yín lẹ́nu jù. rárá ẹ jẹ́ ká wọ́n ní sí ọ́nì kò sẹ́ni tí mọ́ dà láwùjọ. bẹ́ẹ̀ ni o. kò sẹ́ni tí òun kò jókòó sórí ẹṣin kó sọ papọ̀ nù. bẹ́ẹ̀ ni ṣé wọ́n pé ẹ sọ lẹ́ẹ̀kan pé ogún wákàtí gan kò tó nǹkan kan nínú iná táwọn tó wà bá dé tí bá kàn pé mo wà ládùúgbò kan tẹ́ pé bá ń sí wọ́n wà tí mo sì fẹ́ ta ara mi síbẹ̀ ẹ lè fi mí síbẹ̀. tó jẹ́ pé lọ́dọ̀ tèmi o. lọ́dọ̀ tí yín ẹ̀yin fẹ́ wà ní bande ìfọwọ́sowọ́pọ̀ gbọ́dọ̀ wà láàrin ẹ̀mí àti tani. láàrin àdúgbò bande ò ṣe fún èèyàn kan. táwọn èkó bá láwọn ò lọ́ńtà àwọn òun. kò sí nǹkan tá a lè ṣe sí àwọn tó kù gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ bá yín ní agreement papọ̀ tó yẹ pé collectively àwa ti decide o bande làwa fẹ́ arẹ́dì láti sanwó wa a ní mítà tí ó máa capture energy tá a bá lò torí ohun tẹ́yìn nílé ó yàtọ̀ sí tèmi ó nílé ó yàtọ̀ sí tí bàbá wa olóyìnbó tí wọ́n ní nílé so tí mítà bá ti wà tá a mọ̀ pé àdúgbò yìí o gbogbo ilé tó wà ń bì mítà wọn ó wà òkè tí gbogbo wọn dẹ̀ fẹ́nu kò pé àwọn fẹ́ bande á wà wo ọ̀nà tá a lè gbé gbà tá a fi lè fún wọn ní iná bande torí pẹ̀lú iléeṣẹ́ apínná lọ́wọ́ tá a wà yìí ká má parọ́ ká má ṣèké iná bande àwọn ni wọ́n ń jẹ́ ká rí èrè díẹ̀díẹ̀ tá à ń rí lẹ́nu okòwò wa. àwọn ò jẹ rere ni. àwa tó a kù àwa náà a lè pè wá ní àsọmọgbè à ń bá wa háàdì mọ́ ni ṣùgbọ́n ìdí tá a fi gbé ọ̀rọ̀ bande sórí gẹ́gẹ́gẹ́gẹ́ ni pé ọ̀dọ̀ wọn gangan òun la ti ń pa owó tó nítumọ̀ ìdí nì tá a kì í fi ń fi iná wọn tá a kì í fi ṣeré bó ṣòro bó ṣọ̀sán. tẹ́ ń fún ní nẹ́tọ́ sọ pé ẹ wò iléeṣẹ́ IBEDC owó tà ń san ipò ẹ̀yọ náà ìkú tó ṣe ṣe. a ti rí irú ẹ̀ ti ṣẹlẹ̀ dáadáa mo ti rí irú àwọn tó yẹ pé iye wákàtí tí wọ́n fi ń fún wọn níná tó jẹ́ pé wọ́n kọ lẹ́tà sí iléeṣẹ́ wa pé ẹ jọ̀ọ́ ṣé àwọn lè bá wọn dín kù. kí ló dé. bóyá agbára owó iná tá à ń mú wá fún at the end of the day or iye tí wọ́n ń vend sórí mítà wọn bóyá wọ́n rí i pé ó fẹ́ máa ga ju agbára wọn lọ. kó tó di pa màá lọ tó yẹ bá wà ní bande èlò ní òmò san band títí dé sí ẹjẹ àwọn. ẹ ṣe ẹni tó wà ní bande 209 fún wákàtí mélòó. fún kilowatt hour kan tó máa rà iná 1 unit tí ó rà iye tó bẹ́ẹ̀ ni àwa ẹ̀yin náà ẹ wá wo mo ṣì ń kà lọ ni o àwa tá a wá wà ní band B à ń san 67 naira 80 kobo. band B náà ti ẹ̀dá náà. ó dà bẹ́ẹ̀ ni wá band B 16 hours bẹ́ẹ̀ ni so àwa tá a wà ní ìkórìtà band C à ń san 56 naira na wọ́n fi ń ra tán bá fẹ́ vẹ́ndì iná àwọn nìna fún 16 to 18 hours bẹ́ẹ̀ ni àwọn bá ń sí àwọn bá ń dí wọ́n san 32 naira 80 kobo fún kilowatt hour wọn àwọn ò nìna fún wákàtí 8. tó sì rí bẹ́ẹ̀ gbọ́dọ̀ nǹkan. bẹ́ẹ̀ ni àwọn tó wá wà ní ìsàlẹ̀ pátápátá band E àwọn ń san 32 naira 40 kobo. kí ló lè mú àdúgbò àbágbègbè wà ní bandi káwọn fi wà nílẹ̀ pátápátá. a wo agbára láti lè sanwó sẹ́yìn jẹun kánú èmi lè jẹun kánú láti san owó bande iye táwọn bande ń san mi ò mọ agbára tẹ́yìn ní ṣùgbọ́n tá a bá wò lọ wò bọ̀ tá a wò pé báwo.